ṣògùn o. Ikú ẹran. Ó ṣògùn o. Ikú ẹran. Ó ṣògùn yè. Ẹran kú kéèyàn ó yè. Orúkọ yín ti jẹ́. Orúkọ mi ni Rasheed Adékúnlé Fáyẹmí. Ọdẹ ni yín ni. Bẹ́ẹ̀ ni sà. Ta lọ̀gá yín ọkọ yín lọ́dẹ? Rasaq Adékúnlé ni orí ọ̀gá mi. Bó ló ṣe jẹ́ sí yín? Abọ̀rẹ̀ bàbá tó bí mi lọ́mọ ni. Bàbá tó bí yín lọ́mọ. Bẹ́ẹ̀ ni. Lọ́kọ yín lọ́dẹ. Bẹ́ẹ̀ ni bàbá. Àná ni wọ́n gbébọn lé yín lọ. Bẹ́ẹ̀ ni. Níjọ́ wọ́n kọ́kọ́ gbébọn lé yín lọ báyìí. Kí ni irú ẹran wo lẹ fi pa? Ẹyẹ àdàbà. Àdàbà. Bẹ́ẹ̀ ni. Ṣé wọ́n gbébọn lé yín lọ ní níjọ́ náà ni àbẹ́ lọ jíbọn wọn gbé? Mo jí gbé ni, mo ò gbé lé mi lọ́wọ́. Mo gbé lé yín lọ. Bẹ́ẹ̀ ni. Wọ́n fẹ́ náà yín pa o. Ìgbà tí wọ́n dé tí mo fi hàn wọ́n, wọ́n ní báwo mo ṣe ṣe. Ta ló sọ pé kí n lọ gbé? Mo nígbà tí oúnjẹ ẹ̀gúsí ni mo fi lọ gbé. Wọ́n ṣẹ̀ wá kọ́ mi bá a ṣe yìn. Ẹran bá wà ní tó bá wà ní ọ̀pẹ rẹ bá a ṣe yìn. Ẹran bá wà lókè bá a ṣe yìn. Láti ìgbà náà lèmi náà ti di ọdẹ. Láti ìgbà yẹn lẹ ti dọdẹ. Bẹ́ẹ̀ ni bàbá. Ilé wo ni ilé yín nílùú Làǹlàtẹ̀? Ilé Ajógbogójì Òkè Ọ̀tún Làǹlàtẹ̀ ni. Ní Làǹlàtẹ̀. Nígbà tẹ́ wá ti di ọdẹ tẹ́ ti mà báyìí. Bó ni ìrìn àjò yín nínú igbó láti ìgbà náà dòní? Bàbá àwa náà gbìyànjú díẹ̀. Ó yá ẹ jẹ́ gbogbo. Ní àkọ́kọ́ ńgbà tí a kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ọdẹ nílùú Làǹlàtẹ̀, ẹ tó lè sọ pé òun pọ̀ ìyá tó mi ó pín ṣàṣà. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ fóògùn pa ni. Àjẹbí ni bàbá. Àjẹbí lé. Àjẹbí ni. Ẹ̀jẹ̀ àtàrí kankan lórí ẹ̀. Èmi ò tiẹ̀ mọ nǹkan kan jẹ ṣùgbọ́n àjẹbí ni. Tí máa gbé pálí ọ̀tá kan lọ, ń pọ̀ ya 25, 35. Bẹ́ẹ̀ ni bàbá. Ṣé ẹ sì ní àjẹbí? Àjẹbí kí ni ìtumọ̀ àjẹbí? Bàbá tó bí mi náà táwọn náà bá wá ọ̀yà lọ, àwọn náà máa pa á dáadáa ṣùgbọ́n tiwa tó wá ju tiwọn lọ. Ṣùgbọ́n wọ́n ṣe ọbẹ̀ rẹ̀ fún yín? Ó lè jẹ́ pé ìgbà tá a wà kékeré wọ́n lè ti ṣe é. Ṣùgbọ́n ìgbà táwa náà di pé à ń dẹ ìgbẹ́, àwa náà ṣe díẹ̀ ńbẹ̀. Ẹ̀yin náà ṣe ọbẹ̀ díẹ̀? A ṣe díẹ̀ ńbẹ̀. Ẹ ṣáájú ọ̀yà. Bẹ́ẹ̀ ni. Bó lèyìn ò ṣe mọ̀ pé ọ̀yà wà níbì kan? Tí n bá fẹ́ wá ọ̀yà, èmi máa gbọ́ àyàn wọn ibi tí wọ́n bá wà. Èmi máa gbọ́ àyàn ọ̀yà ibi tí wọ́n bá wà. Ẹ máa gbóòórùn wọn? Bẹ́ẹ̀ ni. Ọ̀dà mo wá ń gbọ́. So ìgbà tó di pé a bẹ̀rẹ̀ sí pọ̀ ọ̀yà tá a rí pé kò kan wa lẹ́nu tó, a tún kàn sí bí ẹtu, bí ìgalà, bí èso, bí túùkù, a tún bẹ̀rẹ̀ sí pa. Ìgbà tá a rí pé ò sí ẹran báyìí mọ́, mo ṣe ọdẹ títí dé Òṣègèrè nílùú Ìbàdàn. Òṣègèrè. Bẹ́ẹ̀ ní Ẹgbẹ́dá. Ẹgbẹ́dá bẹ́ẹ̀. Even wọ́n fẹ́ fi mí jẹ olóọdẹ ńbẹ̀, èmi ni òdó ká tó tún padà sílé. Ṣùgbọ́n ní gbogbo Ìbàràpá yìí ṣàṣà níbi tá a dẹ̀gbẹ́ dé. Bẹ́ẹ̀ ni bàbá. Kí wá làwọn àrírí yín? Ṣe rí nígbà tá a wà ní kékeré bíi ọmọ ọdún 6, wọ́n tẹfá fún mi, mo ní mi ò ṣe. A sá bẹ̀rẹ̀ sí dẹ̀gbẹ́ nígbà tá a wà ní school. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kàyéfì fún mi jọ́ kan ni pé ní rìsáàfù wa yìí náà ni, ní rìsáàfù Lábọ̀dé. Ní Àkàtàpá wa yìí. Ó dẹ̀gbẹ́ lọ́jọ́ kan, mo yìnbọn sí gàlà kan, ó jẹ́ àkànràn gàlà. Ìgbà tí mo fẹ́ ṣá, ẹran takòrò sí mi, ó fẹ́ kàn mí, mo ṣubú. Ẹran yẹn sá ń sá lọ. Mo sá tẹ̀lé títí tí mo dé ara igbó. Wọ́n pe igbó yẹn ní igbó kélé. Ó wá nẹ̀ró mọ́ ara igi ìrókò. Mo sá yìnbọn míì sí. Ìgbà tí mo pa tán tí mo fẹ́ gbé ẹran, mo rí àsàn kan tí wọ́n fi kọ́ ara igi ìrókò yẹn. Àpò funfun kékeré. Mo láti gbé, mo yẹ̀ wò pé irú kí ló lè wà ńbẹ̀. Mo bá owó ẹyọ 20 nínú ẹ̀. Ẹ̀rù bà mí. Mo sá padà, mo lọ sọ fún ẹni tó jẹ́ bàbá fún mi. Wọ́n ní kí n ṣó bẹ̀ rán mi pa. Ṣùgbọ́n ìgbà tá a débẹ̀ bẹ́ẹ̀ la bá. So mo wá dúpẹ́ fún Ògún. Àsàn yẹn ni mo fi jẹ́ èèyàn ní òní. Àsàn tí mo bá ní ara igi ìrókò yẹn ni mo fi ń jẹ́ èèyàn nísìn. Bó ṣe jẹ́ ni pé ìgbà tá a gbé délé, a wá gbé lọ sí ọ̀dọ̀ àwọn onímọ̀. Wọ́n wá sọ pé ohun tí màá fi jẹun di ọjọ́ ogbó mi, wọ́n gbé lé mi lọ́wọ́ pé 16 tí màá dà. Tẹ́lẹ̀ sọ owó ẹyọ ló wà ńbẹ̀? Owó ẹyọ ló wà ńbẹ̀ bàbá. Mélòó lẹ bá ńbẹ̀? 20. 20? Bẹ́ẹ̀ ni.
mélòó lẹ wá lò ń bẹ? mẹ́rìndínlógún ni mò ń lò ń bẹ̀. mẹ́rin yòókù ńkọ́? mo dì í mo fi sílẹ̀ lọ́tọ̀ rẹ̀. So òun ló jẹ́ pé mo fi ń jẹun tí mo fi jẹ́ èèyàn di òní olónìí bàbá. ẹ̀yà kó mẹ́rin yòókù fún èmi náà bàbá kí n máa fi jẹun. a lè fún yín, ẹ̀yin ti tẹ̀ ẹ́ ṣáájú wa bàbá. sẹ́mi náà ò ní wá ní nǹkan tí mi ti máa fi jẹun ni. èyí tẹ́ ẹ ti gbé mi ó ti tó yín bàbá. So náà la fi ń jẹ́ èèyàn di òní olónìí. lóòótọ́ a ṣe tún dẹ́ o ṣùgbọ́n ó ní límìtì. torí wọ́n sọ fún mi lójú ayé pé àtòjú ọ̀run pé tí mo bá pa erin n gbọ́dọ̀ ta. tẹ́ ẹ bá pàjánà kù. a gbọ́dọ̀ ta. mo wá gbọ́ ìrírí yín àkọ́kọ́ nù. ó jẹ́ ìrírí àkọ́kọ́. ìrírí ẹ̀kejì tó jẹ́ kàyéfì ni pé kó tó di pé wọ́n sọ fún mi pé mi ò gbọ́dọ̀ ta ẹran mọ́, mo wá lọ sí oko. ìgbà tí mo béèrè lọ́wọ́ atọ́nà pé mo fẹ́ dẹ̀gbẹ́ lọ, wọ́n ní kí n lọ ń pa ẹran. ìgbà tí mo dé oko. ṣé owó ẹyọ yín náà látọ́ náà? bẹ́ẹ̀ ni mo ta àbọ̀n sí ẹtu kan, mo wá títí mi ì rí. ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì, mo sọ fún bàbá tó bí mi lọ́mọ pé nǹkan báyìí ṣẹlẹ̀. wọ́n ní ká kó ajá káǹṣó lọ́hùn. oko oṣù kan sì wà nítòsí ibi tí mo ta ìbọn sí ẹran yẹn. ìgbà tí mo débẹ̀, mo kẹ̀ bá ìrù ẹtu yẹn tí à ń pè ní òléjéléjì ẹtu yẹn, wọ́n fi lérí ebè iṣu. àwa ẹtu yẹn sí tútù àbí gbígbẹ? tútù wọ́n gé, wọ́n fi lérí ebè iṣu yẹn. ṣé wọ́n jí gbé ni? ohun tó jẹ́ ìyàlẹ́nu fún wa ni pé bí àwọn ajá mi ṣe gbófin tó, tí wọ́n bá dérí ebè ni wọ́n padà. dáàdì mi ṣẹ̀ wá sọ fún mi pé ẹran yìí kì í ṣe ẹran wa, ẹran àgbà ni. eléyìí jẹ́ ení, ó jẹ́ èjì. èyí tó wá ṣe ẹ̀kẹta tó jẹ́ kàyéfì, mo á ní mo fẹ́ ṣí ilé mi níwọ̀n bá tí Ọlọ́run ṣe. mo láti gbéná lọ́jọ́ náà, mo dẹ̀gbẹ́. mo kọ́kọ́ rí ojú ìgalà kọ́kọ́, mo yìnbọn sí. kàkà kí ìgalà ó ṣubú, ìsákẹ́ gbọ́ tó ń rẹ́rìn ní bíi kéèyàn máa rẹ́rìn. irú kàyéfì kí leléyìí. mo bẹ̀rẹ̀ sí wa. ìgalà rẹ́rìn? bẹ́ẹ̀ ni bàbá. ìgbà tí mo tún kúrò ńbẹ̀, mo tún lọ. sì rí? mo ò rí. mo tún lọ lẹ́ẹ̀kejì, mo tún rí ojú mi, mo tún tàbọn sí, ó tún rẹ́rìn. kí ló fẹ́ ṣẹlẹ̀? ó rẹ́rìn? bẹ́ẹ̀ ni bàbá. mo bá sákú bẹ́ẹ̀. bí ṣe rẹ́rìn ní ń lọ àbí? àmọ́ bó ṣe tọ́. ìgbà tó dàárọ̀ ọjọ́ kejì, a kó ajá lẹ́yìn a lọ wa. ojú ibi tí a tàbọn lọ la rí àárí ẹsẹ̀ ẹran. mo tún bi atọ́nà sọ fún mi pé kì í ṣe ẹran. kì í ṣe ẹran jíjẹ. kì í ṣe ẹran jíjẹ, àwọn tó jù wá lọ ni. ìgbà tó di alẹ́ ọjọ́ kejì, mo gbé ìbọn ẹlẹ́tù, mo ní ní lu ọlọ́ta mọ́. mo bu páúdà sí pé ẹran yóò ti máa yìn sí kó kú sójú náà. mo ṣe tún lọ, mo tún rójú mi náà tí mo tàbọn sí, ẹ̀rín náà ló tún fi mí rín. eré ìwòlẹ̀ wa ló lẹ́yìn ẹlẹ́rìí jẹ́ ẹlẹ́rìí ẹ̀yẹ tó jẹ́ kàyéfì. ìgbà tí mo súnmọ́ bẹ̀, mò ń gbọ̀rọ̀ ẹsẹ̀ lẹ́yìn mi, mò ń gbọ̀rọ̀ ẹsẹ̀ níwájú. mo wọ̀ tún wò sí, ẹ̀rù fẹ́ máa bà mí. mo rí ní ọdẹ kan tó ń bọ̀. àwé o, ó dá mi lóhùn. nígbà tí ó dé, ó jẹ́ náà tí a jọ ń ṣe ọdẹ lábúlé. mo láti pè pé tó nǹkan báyìí ló máa ṣẹlẹ̀. ó lẹ́ran ní kájọ máa wá. bá a ṣe ń wá, à ń gbọ̀rọ̀ ẹsẹ̀ tí ń tẹ̀lé wa. òun náà lóhun ò wá mọ́, ó sá padà, èmi náà sá padà. ìgbà tílẹ̀ mọ́, mo wá pe àwọn tó jù mí lọ, a jọ wá lọ. nígbà tá a débẹ̀, ẹnìkan sọnù nínú wa tó jẹ́ ọmọ ọfá mi. lẹ́sù máa wá ẹran lójúmọ́ wọn. a bẹ̀rẹ̀ sí wa, bẹ̀rẹ̀ sí pé àṣà bẹ̀rẹ̀ sí fọn fèrè àṣẹ tó rí ká tó padà sílé ìjọ náà, ó tó bí aago 5 nírọ̀lẹ́. mo wá délé, mo fi ọ̀kan pé èjì, wọn ní tí mo bá ti pa ẹran o, a gbọ́dọ̀ tẹran mọ́. bóyá àwọn tẹ́ ẹ̀ fún lẹ́ran jẹ, àwọn ni wọ́n ń dán yín. àwọn tó jù wá lọ ni wọ́n ṣiṣẹ́ yẹn. náà wọ́n sọ bóyá ẹran ọ̀dọ́dọ̀ àwọn kan. èmi ò ní àwọn ẹran. bí mo bá paran, màá ha bó ṣe tọ́, bó ṣe rí yẹ ni. ìfù gangba mi, mo lè má rí jẹ́nu ẹran. bó ṣe jẹ́ nìyẹn bàbá. ìrírí yín ẹlẹ́ẹ̀kejì ni. bẹ́ẹ̀ni. ìrírí èyí tó ṣe wá ṣe ẹ̀kẹta, mo ní mi ò ní fẹ́, mi ò ní gbà náà. ní eré òkè yìí, à ń pe ibìkan ní Ṣètìmẹ̀pẹ̀lẹ̀ nítòsí. mo wá dẹ gbòòrò lọ́njọ́ náà, wọ́n á rí àfọ̀nkúnbu. mo bá yìnbọn sí. bẹ́ẹ̀ni, mo bá yìnbọn sí. ṣojú mi ló fi já bọ́lẹ̀ sérí òkúta. mo sọ̀kalẹ̀ pé kí n lọ gbé. nígbà tí ń débẹ̀ kọ̀ọ̀kan láǹgbàánu ọba tí táǹpẹ̀ ní adarí kan. mo rí tí wọ́n fọ́ ní erí. mo wá ọ̀tún, mo wá òsì, ìrì ẹran. mo tún gun orí òkè,
kí n rí. Mo wá délé mo sọ fún dádì mi, wọ́n ní kí n má dẹ orí òkè yẹn mọ́. Mo sì fẹ́ jẹran, mo sì fẹ́ lu ẹran níbi ilé. Mo wá gbọ̀nà oko. Ìgbà tí mo gbọ̀nà oko, ìgbà tí mo bi atọ́nà wọ́n ní ìrí àpẹẹrẹ mẹ́ta. But nítorí ọkàn mi tó di, mo ní ohun tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ìgbà tí mo dóko tó jẹ́ kàyéfì, mo dóko mo ya ìgbàdo nínú oko mi, mo só jẹ. Wọ́n á fẹ́ lọ mọ mi sí ní odò. Ṣùgbọ́n kàyéfì tó lágbára ni mo rí níjọ́ náà. Bí mo ṣe dódò tí mo fẹ́ bu omi báyìí, mo bá ń gbọ́ hàn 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 tí àwọn ẹlẹ́dẹ̀ ń dún lẹ́yìn mi. Tí a ń bọ̀ wá sí odò. Bẹ́ẹ̀ ni. Ìgbà tí ń wò ó, mo rí ẹlẹ́dẹ̀ funfun báláú ẹyọ kan. Mo rí ẹlẹ́dẹ̀ dúdú, mo rí ẹlẹ́dẹ̀ pupa. Wọ́n sì tọ ìgbẹ́ báyìí, wọ́n sì kó sí omi. Ìgbà tí wọ́n kó sí mi, wọ́n yíra mọ́ mi, wọ́n sì jáde, wọ́n gbé ẹ̀gbẹ́ fi mi lọ. Èyí kì í yìnbọn, mi ò lè yìnbọn. Èyí kì í ṣe nǹkan kan, lè ṣe nǹkan kan. So ìdí tí mo ṣe wá délé, mo tún fi owó kan kó èjì, wọ́n ní kí n sin mẹ̀dọ̀ ní ọdún ní kí n fi ìgbẹ́lẹ̀ díẹ̀. Mo fi ìgbẹ́lẹ̀ díẹ̀ ní èṣí tó tó di pa ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ẹgbẹ́ mi lọ́dún. Ìrírí yín kan tó nù. Bẹ́ẹ̀ ni bàbá. Ìrírí yín ẹlẹ́ẹ̀kẹrin nǹkan. Èyí tó jẹ́ kàyéfì, eléyìí ìgbà tá a ṣì wà ń kékeré ni, mo fò tẹ́lẹ̀ ni. Ìgbà tí igbó gàngán ṣì fi wà ní igbó gàngán, mo tàbọn sí gàlà kan ní ọjọ́ kan. Mo pa ẹran, mo dúnbọ̀ ẹ̀, mo ti dè é kalẹ̀. Ṣùgbọ́n ìgbà tí mo pa gàlà yẹn, mo rí pé ìwo ẹyọ kan ló ní, ó sì sòpá. Ìgbà tá a dè é tán tó di àárọ̀ ọjọ́ kejì pé ká lọ gbé ẹran, àwa ẹran tì lòdì olóòní ààrẹ. Gbogbo àwọn tá a jọ lọ igbó ọdẹ ńgbà náà, ó dùn mí pé àwọn díẹ̀ ṣì wà láyé, àwọn díẹ̀ ti kú. So èmi bí àwọn Súlè Ògúngbéró, wọ́n pè Súlè Ògúngbéró, Ràṣídì Èrúwà, Aráàbọn, asájẹ bíi 12. Gbogbo wọn pitú níjọ́ náà, àwa tì. Yorùbá jẹ́ ẹ̀karùn-ún. Ìgalà oníwo kan. Bẹ́ẹ̀ ni, ó sì sòpá. Ó sòpá. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ sì yìnbọn máa tó ti. Ó ti kú tí mo ti dúgbẹ́. Even gàgbà tá a débẹ̀, ẹkún ẹ̀ wà ńlẹ̀ bẹ̀ tí ègbẹ́ tí a débẹ̀ jọ láàárọ̀ ọjọ́ kejì. Ṣé àwọn ajígbé ni? Àmọ́ tó gbé o. Àwa ti dòní olóò. Gbogbo ọgbọ́n tó yẹ ọdẹ ta nugbó la ta àwa ti. Gbogbo àgọ́ tó sì wá ń tòsí, gbogbo wọn ibẹ̀ la dé. Kò sẹ́nìkan tó gbé. Bọ́yá àwọn onígbó ló gbé ni o, bọ́yá ẹni ó lẹ́ran ló gbé ni o, ó yẹ lọ. Àwọn ọjọ́ wo ló jẹ́ ọjọ́ tẹ́ ẹ lè gbàgbé níbi iṣẹ́ ọdẹ yìí? Àkọ́kọ́ ọjọ́ tí mo pa ìgalà tí mo bá atọ́nà yẹn, ó jẹ́ ọjọ́ àkọ́kọ́ tí n lè gbàgbé. Ọjọ́ ìkejì, ìjọ́ tí Túùkù, Ìmàdò àti Ẹlẹ́dẹ̀lé wá bá mi nínú oko, tó jẹ́ mẹ́ta nínú oko tí mo ní wọ́n yíra mọ́ omi, ó tún jẹ́ ìjọ́ ìkejì tí n lè gbàgbé. Ìjọ́ ìkẹta ò ju ìjọ́ tí mo tàbọn sí Kumbu tó di adarí pọ̀ ń lọ bàbá. Àwọn ọjọ́ mi nǹkan tó burú lóko ọdẹ fẹ́ lè má délé rí. Ìjọ́ tó tún jẹ́ pé ó burú jáì, òjújọ́ tí èmi àti àwọn adìmádẹni ó dẹ́rù àjọ pàdé pápá. Àwọn ta ni? Àwọn adìmádẹni ó dẹ́rù. Bóyá kidnap ni wọ́n ní o, bóyá olè ni o, ó tún jẹ́jẹ́ tó burú jù. Ẹjọ́ pàdé. Bẹ́ẹ̀ ni bàbá. Bó ló ti ṣẹlẹ̀? Mo fẹ́ ṣe ìnáwó kan. Àwọn màdó sì ń pàfọ̀ ní odò. Mo wá wá wọn lọ, ta méjì ló gbé lọ. Ṣùgbọ́n ìgbà tí mo dé odò, ibi kọ́nà kan wà, odò ọ̀pẹ̀kì wa náà ni. Kọ́nà kan wà tí mo fẹ́ dé báyìí, mo rí èèyàn pupa mẹ́ta tó gbébọn lọ́wọ́. Mo ń wò pé ṣé bòròró ń yìnbọn ni àbí bòròró ń ṣọdẹ ni. Yíyọ tí ń yọ sí wọn báyìí, ìbọn ni wọ́n fi gún mi lẹ́gbẹ̀ẹ́ pé kí n gbébọn sílẹ̀. Bẹ́ẹ̀ ni. Wọ́n ní bàbá gbébọn sílẹ̀, mo ní kò sí wọn ó jọ gbébọn sílẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ògún pé Ògún pa mí mọ́ jọ́nà bí wọ́n ṣe yìnbọn tó, ìbọn wọn kàn mí lá. Wọ́n fẹ́ parí ni. Bẹ́ẹ̀ ni bàbá. Nígbà yìnbọn tí ọba yín kọ́. Ògún ló pa mí mọ́ tí mo sá lọ jọ́nà tí mo kó láàrin wọn. Ìgbà tí mo délé, mo wá sọ fún ẹni tí í ṣe ọ̀gá wa báyìí pé a rí àwọn olè kan o, bí a ṣe rìn bẹ́ẹ̀ a ṣe rìn o. Ṣùgbọ́n ìgbà tá a débẹ̀ ìjọ́ kejì, wọ́n ti sálọ. Wọ́n ti sálọ. Wọ́n ti sálọ. Àwọn ọjọ́ wo ni ó tún dàbí rẹ̀? Ọjọ́ tó le díẹ̀ púpọ̀ nìyẹn, èyí tó le púpọ̀ nìyẹn.
yàtọ̀ fún Tinubu Sàtẹ́kì ṣùgbọ́n tẹ́lẹ̀ ní ẹ jẹ́ ká fò. Ìkan ṣẹlẹ̀ náà nù gbó kan. Bẹ́ẹ̀ ni bàbá. Kí ló dé ń bẹ̀? Wọ́n pè wá pé àwọn adìmọ́dẹ́nu gbẹ́rù kan wà nínú igbó. Àkóra wa ta lọ. Ìgbà tá a lọ a fọkàn sí pé àwọn wo ní ń bọ̀ yìí. Wọ́n fa kẹ́ẹ̀gì lọ́wọ́. Kẹ́ẹ̀gì tí wọ́n fà lọ́wọ́ ta rò pé bóyá wọ́n ń lọ pọnmi ta yọ sí wọn báyìí ìbọn ni wọ́n kó tì wá. Ṣùgbọ́n àjà túká ni. Ọlọ́run gbé yín jẹ rí wọn. Bẹ́ẹ̀ ni bàbá. Àwọn ọjọ́ wo ni inú yín dùn jù láwọn oko ọdẹ tẹ́ ẹ ti lọ sẹ́yìn? Bàbá ṣe rí nígbà tí ń dẹ̀gbẹ́ dáadáa. Ìjọ tínú mi dùn jù níjọ́ yẹn kò sí owó kankan lọ́wọ́ mi. Àwọn ọmọ mi sì wà ní skul gíga. Mo á rò ó pé ọjọ́ náà mo ní òṣùpá yìí máa dẹ́ yìí tí n kò rí. Ọlọ́dẹ tí ó gbèsè kí bàbá wa yìí ó tó jẹ́ sì wà láyé ìgbà náà. Torí mo dágbére fún ọ kí n tó lóko ọdẹ yẹn. Ìgbà tá a dóko ọdẹ mo gbéná ní òṣùpá yẹn náà ní dẹ́ kíké. Èyí yóò ní sáà sì rí owó tí àwọn ọmọ mi ó fi jẹun ní ìjọ kejì. Ṣùgbọ́n bí mo ṣe rìn díẹ̀ báyìí mo rí ojú kan mo tàbọn mọ́ mo sì bá gàlà méjì nílẹ̀. Bẹ́ẹ̀ ni mo pa ìyá kan ọmọ kan. Mo kọ́kọ́ dọ̀bálẹ̀ fógun pé ṣé èmi nìkan ló ṣe é fún. Èkejì bò dúró dáadáa mo sá fi àdá pa. Mo ń láti di àwọn méjèèjì mo ń lọ. Mo gbé ọ̀nà agbégi kan tọ̀ mo ń lọ inú igbó gàngàn. Mo ṣe rìn díẹ̀ báyìí mo rí ojú mo yìnbọn sí mo bá ẹtu méjì náà lẹ̀. Mo pa mo kún bẹ̀ mo pa ọmọ ọlọ́gẹ̀dẹ̀ kan sí mo sá padà. Àwọn ẹran tí mo pa ayé jẹ́ 5 agbára mi ò ká. Mo ń láti kun ọmọ ọlọ́gẹ̀dẹ̀ mo fi mo kún. Mo padà sí ìdí ẹtu méjèèjì mo kún mo rú lọ àgọ́ mo ṣẹ̀ wá padà. Ìgbà tí wọ́n dé ìdí ẹran ilẹ̀ ti mọ́ mo jókòó. Mo ṣe dìde pé kí n máa lọ nígbà tí ilẹ̀ mọ́ mo ṣe tún pàdé gàlà kan nù. Mo pa. Ìgbà tí mo dé àgọ́ mo sọ fún dádì mi wọ́n ní ẹran tí n pa ti fẹ́ pọ̀ jù ní ṣọ́ra. So ìgbà tí mo kó ẹran yẹn wálé ìyá wa tó jẹ́ alápatà àgbà náà ó jẹ́ Erelú. Ìyá yẹn ti kú nísìn. Ìgbà tí mo lọ kó fún wọn. Bóyá ẹran ń tà jù ńgbà náà ni aláṣẹ̀rà sára tínú mi dùn tí mo délé èmi náà dáńsá fáwọn ọmọ mi náà àwọn ọmọ mi náà dùn. Ara àwọn ọjọ́ tínú yẹn dùn. Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni. Èwo ló tún kù lẹ́yìn? Èyí tí inú ọdẹ máa ń dùn jọ tó bá tọ́lọ̀ bá sí. èyí tó tún múnú mi dùn. So bàbá kan la fẹ́ sìnkú ẹ̀ nílẹ̀ yìí. Àwa lọ. Wọ́n ti dẹ̀gbẹ́ yẹn bí 6. Wọ́n ń pe bàbá yẹn ní Ọmọ́mowó. Ó fẹ́ sìnkú babẹ̀ tó fẹ́ ṣánpa ọdẹ. Àṣà ti dẹ̀gbẹ́ yẹn bí 5 àpá nǹkankan. Èyí tá a wá lọ ní ẹ̀kẹfà a dè. Ìgbà tá a dè wọ́n sá ń dagó bọ̀ mo sá rí àwọn túkù bíi 20. Bẹ́ẹ̀ ni. Ọwọ́ tí mo gbé pé kí n yìnbọn sí wọn ní ó sì kọ́kọ́ jẹ́ àkọ́pa ẹlẹ́dẹ̀ mi kúrúkúrú pé kí n yìnbọn sí wọn. Nínú àwọn ẹ̀gbọ́n mi kan fi ọwọ́ tẹ́ mi léjìká pé mi ò lè mọ̀bọ́n wọ́n yìn kí n má yìnbọn sí wọn. Wọ́n ṣá yìnbọn sí wọn kò pa nǹkan kan nínú wọn. Àwọn ẹran túká. Mo ń sá gbọ́rọ̀ ìbọn káàkiri. Mo wá jókòó mo ń ronú pé ìwọ Ògún àkọ́pa ẹran mi ní bàbá yìí sì lé lọ. Àṣé ọ̀rọ̀ Ògún ò rí bẹ́ẹ̀. Nígbà tó di ẹ̀kan tí ń gbẹ́rù bí ara lé mo sá rí ìgan ẹlẹ́dẹ̀ kan àti abóbó ẹ̀ wọ́n fẹ́ yọ jáde. Ìgan yẹn ti ṣáájú abóbó mo náwó sí pé kí n tàbọn ọ̀tá ńlá ló wà nínú ìbọn pé kí n tàbọn lérí. Déédéé pé kí n tàbọn mọ́ lérí ni abo ẹ̀ mú ẹnu débẹ̀ mo sá tàbọn mọ́. Ìgan yẹn kú sójú iná abo sá lọ. Nígbà tó sá lọ tó pẹ́ díẹ̀ mo gbọ́rọ̀ tó ń ké inú mi sá dùn. Àṣàpà ẹlẹ́dẹ̀ 9. Ìgbà kan ló pa méjì. Bẹ́ẹ̀ ni bàbá. So inú mi sá dùn ìjà náà pé. Ẹ̀yin tí alẹ́ lè máa bá ẹlẹ́dẹ̀ yín. Bàbá yẹn ní mo fẹ́ kọ bóńtọ̀ ńlá ṣe nínú àwọn ọmọ bàbá wa ọlọ́dẹ náà pé mi ò lè mọ́yìn pé ǹjẹ́ wọ́n yìnbọn sí. Wọ́n pe bọ̀dá òun ní Àkànjí. Ó ti filẹ̀ ṣaṣọbúra nísìnyí àwọn àbúrò ọ̀gá wa yẹn. Ó ṣàtàbọn mọ́ra yẹn kò sáré nǹkan kan pánu wọn. Ó sápa ìgán kan àbóbó kan. Lóòótọ́ 9 la pa náà ṣùgbọ́n kò sí ẹran tó tó ẹran mi nínú gbogbo ẹran yẹn. Àwọn ọjọ́ tí tínú mi dùn jù. ó mú inú yín dùn. Bẹ́ẹ̀ ni bàbá. Ṣé ẹ bẹ ìgbẹ́ rí? Ẹ má bẹ̀wẹ̀ ẹgbẹ́. Ǹjọ́ ẹ bẹ̀gbẹ́ ńkọ́ kí ló ṣẹlẹ̀? Ṣe rí bàbá ńgbà tí
ọ̀wẹ̀ àkọ́kọ́ tí mo kọ́kọ́ bẹ̀ kurukuru ìgbà tí mo bímọ ó jẹ́ kàyéfì fún mi. Ọ̀wẹ̀ alẹ́ ni mo bẹ̀, mo ní kí wọ́n bá mi Ọ̀wẹ̀ pa, alẹ́ bẹ́ẹ̀ ni kí wọ́n bá mi pa àparò. ní ìlàkàtàpá Nílé ìgboro wa báyìí náà, ní ọ̀pẹ̀kẹ́ wa báyìí létílé, mo ní kí wọ́n bá mi pa àparò. Èmi fúnra mi mo sì pa àparò 40, ẹnìkan pa àparò 20, ẹnìkan pa àparò 28, ok àwa mẹ́ta la sá lọ. Ohun tó wá jẹ́ kàyéfì fún mi ni pé ibi tá a ti yìnbọn a fẹ́ jókòó pé ká máa tu àparò. Ìgbà tí mo wo abẹ́ gangan báyìí, ojú méjì ni mo rí ńbẹ̀. Ṣáájá leléyìí ni àríwá o, òun yóò wọ́n rí ọ jẹ́, yìnbọn sí. Ìbọn ẹlẹ́tù olójú méjì ni mo sì gbé lọ, mo bá yìnbọn sí ojú mi, pàù, ó bá di gidigidi, mo sáré kùlù tó ń wọ́ lọ, mo sátún ojú kejì sí, mo bá pa. Ìgbà tí mo gbé tí mo padà pé kí n jókòó tí n tún wo abẹ́ gangan, ojú ẹyọ kan ni ń wọlé. Nígbà tí ń débẹ̀, èkùlù míì ni mo tún bá tí wọ́n ti pa sílẹ̀ ńbẹ̀. ìbẹ̀ ẹyọ kan tẹ̀yìn. Bẹ́ẹ̀ ni bàbá, ó wá jẹ́ kàyéfì fún mi. Mo wá pe àwọn tá a jọ lọ pé kí wọ́n wá wo àrà tí n rí rí. Ìgbà tá a débẹ̀, a sá ṣọpẹ́. So àwọn tá a jọ lọ ńbẹ̀ náà wà nílé ayé nísìnyí. Nínú wọn lẹ́yìn ọ̀kan jẹ́ Wọlé Adéyẹmí. So ó ṣàdúpẹ́. Nígbà tó di ijọ́ kẹta, wọ́n ní ká dẹ̀gbẹ́ ọ̀sán, a lọ dẹ sàtẹ́ẹ̀kì báyìí. A pa ọ̀yà bíi 15, a sì pa ẹtu kan, a pa ìmàdò ẹyọ kan. Inú mi dùn, mo ti fọkàn sí pé á lọ rẹran ni, àrẹran. Ìgbà tá a kó mọ ẹran tún kù, a tún ṣe ìṣọ́ra. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ̀bẹ̀gbẹ́ ìgbẹ́ háìháì kọ́ ẹ̀bẹ̀ rí. Mo máa ń débẹ̀ ìgbẹ́ háìháì, ṣùgbọ́n àyìndànù wa máa pọ̀ ju àyìnpa lọ. Yóò jẹ́ mi fẹ́ bẹ̀ mọ́. Bẹ́ẹ̀ kí kátàbọ̀ sẹ́rẹ̀ ká máa tọ ẹkún ẹ̀ kí. Ìjọ ẹ̀bẹ̀ tí wọ́n pẹran fún yín. Èyí tí mo kọ́kọ́ bẹ̀ ní àkọ́kọ́ kurukuru ní alápá ńbẹ̀ yẹn mo fi sí ní Àmìtìtì. Wọ́n pa gàlà kan, ẹtu kan, ìyókù ilẹ̀ ńlẹ̀ ní bí ká tẹ pọ́nrẹ́. So ohun tí mi fẹ́ bẹ̀rẹ̀, ó tẹ́ mi lọ́rùn kí n dẹ ní alẹ́ tàbí ká bẹ̀rẹ̀ alẹ́, ó sàn ju ìgbẹ́ ọ̀sán lọ. Ṣé ká fẹ́ bẹ̀wẹ̀ kéèyàn ọbẹ̀ ìgbẹ́ àparò, sáparò sì tún wà ní. Àparò ò sí mọ́ nísìnyí o, ṣùgbọ́n ìgbà tí mo wí àparò sì wà dáadáa, wọ́n máa sùn pọ̀. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nísìnyí àparò ti run o. Ehoro ńkọ́? Bàbá nínú pèrò tá a bá mú ọ̀yà, tá a mú ehoro, tá a mú ìgalà, a ṣe díẹ̀ ńbẹ̀. Torí ìgbà tí ehoro wà tí ń dẹ̀gbẹ́ ehoro, mo lè pa 20, pé ìyìn tí ẹ̀ wá para, mo lè pa bíi 9. So lẹ́yìn ẹnìkan tí a ń pè ní Jímàtí nílùú yìí, ẹni tó bá tún lóhun pé èjì ọ̀gá o, Sámínù Atófọjẹ́mọ o, ṣùgbọ́n níbi ehoro nílẹ̀ yìí gbà náà kò sí. Ehoro ni o, ọ̀yà ni o, kò sí. Àwọn ọjọ́ bíbẹ ìgbẹ́ yín nù. Bẹ́ẹ̀ ni bàbá. Ọjọ́ wo lẹ dẹ náà tó fẹ́ yíwọ́? Bàbá ńgbà tí à ń fi dẹnẹ, àìmọye ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì tí ìgbẹ́ ò fẹ́ jíwọ́. Kí ló lè ṣẹlẹ̀? Ọgbọ́n ọdẹ náà láà dá sí. Èwo lẹ dẹ tó fẹ́ rí bẹ́ẹ̀? Bàbá, ìgbẹ́ tí a dẹ tó rí bẹ́ẹ̀ ó kọjá 5 sí 10. Ó yá, mo fẹ́ gbọ́. Níjọ́ kan, àwọn ọmọ mi ṣì wà ní skul, ilẹ̀ dá, kò sí nǹkan kan. Wọ́n ó sì lọ sí skul. Wọ́n á sọ fún wọn pé tí wọ́n bá jí kí wọ́n lọ gbà ní oúnjẹ. Mo mọ̀ pé àánú Ọlọ́run ó fọhùn. Mo dẹnẹ títí di aago 3 òru láì ṣá ìbọn. Ṣùgbọ́n mo ṣèrántí àwọn ọ̀rọ̀ tí ẹ̀yin bàbá wa máa sọ pé tó bá rí bákan, àá bilẹ̀ léèrè wò. Mo sá bá ìbọn píhùn, mo gbé ìbọn lára igi, mo já pàṣẹ, mo nà á, mo mú àtàrí, mo jẹ́ wúyẹ́wúyẹ́. Mo ṣe rìn díẹ̀ báyìí, mo rí ojú ẹran kan pé kí ìbọn sáà ó yípo, mo tàbọn sí. Mo sá pa, ó jẹ́ akanran, ṣùgbọ́n mi ò lè dá gbé. Ó di àárọ̀ ọjọ́ kejì ká tó lọ gbé. Inú mi dùn, ayọ̀ mi sì kún, mo sì rí owó fi tọ́jú wọn díẹ̀. Kó tó wá di pé wọ́n fà mí kalẹ̀ ní Abọrẹ̀ ìlú. Àwọn àdẹ́nà yàrá àwọn àdẹ́nà yín nù. Bẹ́ẹ̀ ni bàbá. Èkejì ńkọ́? Àìmọye ọ̀pọ̀
ẹ ló tó bíi mélòó kan. àìmọye ọ̀pọ̀lọpọ̀ gbà míì tá a lọ tó jẹ́ pé tílẹ̀ bá fẹ́ dìrò a lè bálẹ̀ pé tó ọ̀yà kí n pọ̀yà bíi méjì o ó lè ká bùkátà tàbí ká pa ẹtu kan. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ ní owó ẹyọ tẹ́ ẹ bá nínú lára agi ìrókò mo fi ń jẹ́yàn dòní. ẹlẹ́fi ń jẹ́yàn kò yé mi tó. Gẹ́gẹ́ bí nígbà tí mo bá ta délé ta fi kíní han àwọn àgbà wọ́n ní ohun tí ń fi máa atọ́nà mi tí máa lò tí màá jókòó tì mí nì. So mi ò ní ọ̀gá tó kọ́ mi ní ifá ṣùgbọ́n bàbá tó bí mi lọ́mọ bàbá tó bí bàbá mi àwo pọ́npọ́n yẹn wọ́n àwo ni ṣùgbọ́n mi ò bá ń láyé wọ́n kẹ́ kó ọ̀pẹ̀lẹ̀ fún mi ni ọ̀tọ̀ ọ̀pẹ̀lẹ̀ èmi fi ṣe ògùn gálà fún àwọn ọdẹ ni èmi fi ọ̀pẹ̀lẹ̀ bàbá tó bí bàbá mi òun fi ń ṣe ògùn gálà fún àwọn ọdẹ ni torí tí ẹni tó bá lóun rí pa gálà tí máa ṣe é fún àyàfi tí ò bá sí gálà ń bẹ̀ lókun ìgbà tí mo á lò tán ó wà ń rò mí pé àfi kí n lọ ṣe ọ̀pẹ̀lẹ̀ mi títí tí ìyá sí bóyá náà ni wọ́n fi atọ́nà yẹn kọ́ ara igi fún mi ni o kò yé mi atọ́nà náà yẹn ní sáà fi ń jẹun di òní olónìí. Atọ́nà yẹn lẹ fi ń jẹun dòní olónìí. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ fi máa wo iṣẹ́ fáwọn èèyàn. Bẹ́ẹ̀ sà. Ọ̀dà ẹ kọ́ wa ní àwọn àjò tó jẹ́ ìtọ́jú ara. Bíi méjì àbí mẹ́ta. Ṣé bí oògùn ibà ni àbí oògùn gbogbo ìtọ́jú ara. Ọ̀dà bàbá ṣe rí àwọn àìsàn tí máa ń ṣàwọn èèyàn. tí wọ́n bá ń sọ pé erí ń fọ́ òun lónìí ara ń loró lọ́la tàbí inú rírun tàbí pé ẹ̀gbẹ́ kan ní dùn mí ẹ̀yìn kan ní dùn mí tá a bá wá ẹ̀rùn tó pọ̀ díẹ̀ á wá àlùbọ́sà eléwé àìdán bó jẹ́ àìdán ọ̀pá tàbí àìdán ẹ̀rùn bó jẹ́ alámọ̀ bó jẹ́ àwọ̀ká ẹ̀rùn bíi mélòó kó san díẹ̀ kó pọ̀ díẹ̀ kó kún ọwọ́ báyìí. bóyá sírí kan. Bẹ́ẹ̀ ni ẹ̀rùn àlùbọ́sà eléwé àìdán á wà gùn pọ̀ á sà ẹ̀rà wọn. Ó jẹ́ mẹ́ta. Ó jẹ́ mẹ́ta tá a bá ti sa tán tí ẹnìkan bá ń sọ pé ibà mú òun tó ń gbọ̀n mọ́lẹ̀ nísìnyí ṣíbí ọmọ kékeré yẹn ẹbùlàjẹ ṣíbí fún kódà sọ. wàá sọdà gún mu ni. Bẹ́ẹ̀ ni bàbá ṣíbí kékeré ní ẹbùlàjẹ fún ẹ pé kó bù sẹ́wọ́ kó dà sẹ́nu bí ò fomi sìn kó la nísìn ni ó máa làágùn ni ó máa ṣeré tó bá ní inú ń ro òun ẹbù fún inú oko bẹ tó bá ní ara ń ro òun ẹbù fún bí oko bẹ àgúnmọ́ tó dáa ni. Àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì bí rẹ̀ tó bá jẹ́ bí àgbo so ì máa ṣe àgbo kánsà a máa ṣe àgbo ìtọ̀ ṣúgà diabetes. Ẹ kọ́ wa ní ti kánsà náà. Tó bá jẹ́ ti kánsà ni. Ṣé kánsà gbogbo kánsà so ìbá ṣe pé ó ti mú yẹn kíndìnrín ni o tàbí pé ó mú ọyàn. Ó mú ọyàn. Bẹ́ẹ̀ ni a lọ ká ìbẹ́pẹ kan tí ò gbó ẹ wà á là ọmọ ìgbọ́dọ̀ tá a dànù a kò sójú ọlọ odidi atare kan. Ṣé ọmọ ìbẹ́pẹ inú ẹ̀ láyé wọ̀ bẹ́ẹ̀ ni a là a kò sójú ọlọ pẹ̀lú odidi atare kan a lọ tí òkun lẹ̀ dáadáa a wà á sa ẹ pé kóńtò wọn máa fi mu kókó gbígbóná. Ìbẹ́pẹ kan níta fẹ́ lọ bẹ́ẹ̀ ò lè pọ̀. Ìbẹ́pẹ kan tẹ bá rí i pé èèyàn fẹ́ ṣe sọ́wọ́ tí ó pọ̀ a lè ká ìbẹ́pẹ bíi 4 sí 5 bọ̀tẹ́ ẹ wá lo atare tó tóbi dáadáa ẹ wá lọ kókó náà ẹ sá kó gbẹ wọ́n máa fi mu kókó láàrin ijọ́ 5 yóò máa rẹ́rìn ayọ̀ ni. Bẹ́ẹ̀ ni bàbá. Ọmọ inú ìbẹ́pẹ dúdú. Bẹ́ẹ̀ ni tí ègbó. á wọ̀ á lọ pọ̀ mọ́ odidi atare kan. á sá tó bá gbẹ tán kó máa fi mu kókó láàrin ijọ́ 5 yóò máa rẹ́rìn ayọ̀ ni. Bó jẹ́ ìbẹ́pẹ 5 odidi atare kan náà là á lọ. Bẹ́ẹ̀ ni tó tóbi dáadáa. Ṣùgbọ́n ìbẹ́pẹ wọn tutù ọmọ ìbẹ́pẹ wọn. Àyè tutù á lọ lójú ọ̀la á wà á sa tó bá ti gbẹ tán ẹ̀fún ẹ pé kó máa fi mu kókó. Àbá lè sá. Bàbá sa ẹni pé kò lè dànù. Káwa lọ. Déédéé náà ni. Ó dáa láàrin ijọ́ 5 yóò gbádùn. Ẹ ṣeun ìtọ́ jẹ́ diabetes. Diabetes ìtọ̀ ṣúgà yẹn ewé aparun. Bẹ́ẹ̀ ni èpo igi ọ̀pọ̀tọ́. Bẹ́ẹ̀ ni igi àbo. Epo rẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni
a wàá sè é pẹ̀lú epo pándọ̀rọ̀. Epo pándọ̀rọ̀. A sè é. Epo pándọ̀rọ̀ Epo àbí pándọ̀rọ̀. epo igi pándọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni. A wàá sè é, omi dùn la fi sè é tí ó jiná dáadáa. Ẹ pé kó tọ̀hún máa fi ṣomi mu. Bẹ́ẹ̀ ni. Kó máa mú. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà. Lọ́ba tán. Kò jù bẹ́ẹ̀ lọ. Ògùn diabetes kankan náà tó wà tá a máa ṣe. Ó yé mi. Àbí máṣúmátọ̀. Ẹ kọ́kọ́ wá ń diabetes kẹ́lẹ́ ń tẹ̀lé. Diabetes kan wà tá a máa ṣe bẹ́ẹ̀, òun ni òṣòro rárá. Pándọ̀rọ̀ lásán, èso ẹ̀, á gé pépèpépépépépépé. A wà fomi dùn sí tí ó jiná dáadáa. Yóò máa mú, òun ni ó máa fi ṣomi gbogbo ìgbà. Yóò kó ń bẹ̀. Yóò kó ń bẹ̀. Bẹ́ẹ̀. Ètò ẹ̀ wá sọ pé tó bá jẹ́ pé máṣúmátọ̀. Tí ò rí gbẹ́yà. Tí ò rí gbẹ́yà. Tí ò rí tọ̀tọ̀. Bí ìṣètọ̀. Bẹ́ẹ̀ ni ìṣètọ̀. A wà lọ wá ewé ata àbáláyé. Ewé ata àbáláyé. Bẹ́ẹ̀ ni. Ata àjọsí. Ata àjọsí. Ewé ata àjọsí. Bẹ́ẹ̀ ni. Àti díńjà tá à ń pè ní atalẹ̀. Atalẹ̀. Bẹ́ẹ̀ ni. Omi dùn ni ó fi ṣe é. Omi dùn ni ó fi ṣe é. Kò wá gbọ́dọ̀ rú paná. Kò gbọ́dọ̀ rú paná. Bẹ́ẹ̀ yóò máa mú. Nísìnyí yóò yàgbẹ́ dáadáa, yóò sì tọ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ dákọ̀ yín ní ẹ̀kan sí. Orúkọ mi Rasheed Adékúnlé Ifáyẹmí, ọmọ bíbí ìlú Làlátẹ̀. Nọ́mbà yín ńkọ́? 090 40 41 67 68 tàbí 081 53 80 70 64. Ẹ sọ nọ́mbà méjèèjì lẹ́ẹ̀kan sí. 090 40 41 67 68 tàbí 081 53 80 70 64. Nọ́mbà yẹn nù. Bẹ́ẹ̀ sà. Ẹ ṣeun o.